kú ọdún o. Abiola 40 ẹ̀kí mo kú ọdún o wa. Mo kú oríire o. Ayádèbí tẹ́ tí pogójì ẹ̀kí mo kú ọdún. Ẹ̀kí mo kú ọdún o. Ọmọ wọn ní pẹ̀rù lẹ́mú. Mo kú ọdún o wa. Ayádèbí tẹ́ tí pogójì ẹ̀kí mo kú ọdún. Abiola Salami Ayádègbìtẹ́ ilé ta là ń lọ ta là ń lọ ọ̀dẹ̀dẹ̀ ta là ń rè ta là ń rè onílé Abiola o sinmi kájọ lọ onílé Ayádègbìtẹ́ sinmi kájọ lọ odi pẹ̀rú àkẹ́sán o sinmi kájọ lọ. Ìbálòdé tòní o. Kágò kí n tó wọlé wá. Ọlọ́jọ́ bí òní ogún ọdún. Ogún yèdúmọ̀ pọ́dún ayọ̀ ló máa ń bá wọn ṣe. Abiola Salami owó Ayádédé lápọ̀. Adégbìtẹ́ ni mò ń kó bẹ̀rẹ̀ fún. Olóríire agùntàsọ̀ ló máa gbóhùn ẹnu mi. Àyànfẹ́ Jésù ó ti pọ́gọ́jì nílé ayé mo bá ọ yọ̀ mo bá ọ dúpẹ́. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ sílẹ̀ ti fi mu. Ó ti sọdún èyí wá ṣe tẹ̀mí sí tówó tọmọta tètè kú tí ṣe balẹ̀ wọ̀rọ̀. Mo láwọn ẹ̀gbọ́n rẹ̀ ló rán mi dé gbàgede. Ọlọ́dúnkẹ́ gbéra nílẹ̀ òdìdé. Wọ́n bá wá kí ọmọ ìyá wa ni. Wọ́n láti pọ́gọ́jì nílé ayé. Abiola Salami ayé ọmọ ní jùwọ́ sínú kòlò bóbi ẹ̀kọ́ yẹn gan. Mọ́mọ́ ayọ̀ mádé mọ́mọdé mi ládé mọ́mọ́ fara mádé lágbára Olódùmarè kò sí bó bá ti pẹ́ nílé ayé tó. Arẹwà lóbìnrin ọmọbìnrin takuntakun tí ń ṣiṣẹ́ àkì. Mo lọ́mọ ní mọ̀sàrẹ́ ọmọ. Ó wá ní báwọn kú ní rèwerèwe. Wàá dàgbà wádọ́ arúgbó. Wọ́n fọwọ́ pa wà fẹ́ẹ̀rì kíjọ́ bí lágbára dání wáyé. Ọmọ lájàrí sí kàtà dé tóhùn. Omeda Démọ́lú Salami lágbára dání wáyé. Kò sí báwọn òbí rẹ̀ ṣe máa pẹ́ nílé ayé tó. Wọ́n ní mọ̀sàrẹ́ rẹ̀. Ó ti sọgọ́jì. Wọ́n ṣe gbọ́dọ̀ ọdún kan. Wọ́n wá ṣe gba mẹ́rìndínlógún lè pa àwọn bàbá rẹ̀ kókókó lára rẹ̀ mọ̀ bá wọn lé. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ Búkì Adéfowó pé Sheriff Balógun Ẹtì Ọmọwùmí Oyèrìndé wọn ní mọ̀ kí ọ dáadáa. Àtàwọn àbúrò rẹ̀ Ibrahim Salami Lọlá Balógun Ẹtì Dàpọ̀ Kálẹ̀ Jayé Dóyin Kálẹ̀ Jayé Dọlápọ̀ Kálẹ̀ Jayé Tóbi Lọ́ba Balógun Ẹtì Faisal Balógun. Wọ́n pẹ́ kò sí bó bá ti pẹ́ nílẹ̀ ayé tó. Ó mọ̀mọ́ ní fọdún èjì sáàsẹ̀mọ̀ lágbára dání wáyé. Ọmọ bẹ́ẹ̀ ni àmọ́rí ọ̀wọ̀ bí irun. Abiola Salami ó wádìí àwọn bàbá rẹ̀. Omeda Démọ́lú Salami ni mo ń pè rí un ní pẹ̀rù rẹ́mọ. Wọ́n máa kẹsàn balẹ̀ ọjà. Ẹ̀yin ló máa rọ́jú ọ̀nà. Níbi tówó ti ń so bí ewé nílé bàbá rẹ̀ ni. Abiola Salami máa gbóhùn ẹnu mi. Ìran bàbá yín ló máa kẹsàn dádé. Ó máa dájà. Olóríire ní ìdarí ọjà nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin ló máa kẹsàn balẹ̀ ọjà. Ọmọ ọba lóde Ọ̀yọ́ mọ̀ gbóhùn ẹnu mi. Ọmọ pẹ̀rù àkẹsàn. Ẹ̀yin ló máa kẹsàn òfin rọ̀ ọmọ bọ́tá. Wọ́n máa wù jálẹ̀ Ìjẹ̀bú mọ̀ gbóhùn ẹnu mi. Abiola ìwọ ló máa lómi má dáná. Ọmọ gbógun pò tẹ̀ mọ́lẹ̀. Ọmọ gbó jàjàjà kọ́kọ́ wọn ní pẹ̀rù àkẹsàn rí. Abiola Salami mọ̀ ń gbókè àwọn bàbá rẹ̀. Ọmọ oníbòde mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Èyí tí bàbá yín fàjòjì sọ. Àjòjì ò gbọ́dọ̀ wọ́ bẹ́ nílé bàbá rẹ̀ ni. Abiola Salami ó wádìí ilé mọ̀mọ́ rẹ̀. Ìjẹ̀bú gbọ́ ni wọ́n. Ọmọ Ìjẹ̀bú gbọ́ ọmọ Rímọ̀ Lucy. Ọmọ Lájà gbọ́. Ọmọ àmọ́ bí orí ń bẹ́sẹ̀ rẹ̀. Orí làlá sì kí ẹni nílé mọ̀mọ́ tó bí ọlọ́mọ. Ọmọ onígbò Adésúre. Òrìṣà jẹ́ ń dàbí onígbò yìí. Ọmọ lóríkì tẹ́yìn bó gbọ́dọ̀ gbọ́ nílé mọ̀mọ́ tó bí ọlọ́mọ. Ọmọ onígbò mẹ́fà nílé mọ̀ gbóhùn ẹnu mi. Ó wádìí àwọn ọkọ rẹ̀. Abiola mọ̀ pọ́ dídé Adédọ́lápọ̀ Adégbìtẹ́ olówó orí rẹ̀ dáadáa. Ọmọ wọn ní Ṣàgámù. Ọmọ mọ̀lẹ́ tí ìjọ gẹ̀dẹ̀ àgbàgbà. Ọmọ òjòyè tán kọ́tò sí jẹ gbèsè nílé bàbá tó bí wọn lọ́mọ. Ọmọ lọ́nà ọlá. Ọmọ onílé owó tí ń tilẹ̀kùn mẹ́gbẹ̀rin ọ̀kẹ́ nílé àwọn ọkọ rẹ̀ ni. Tó ń gbé nílá nílò owó pamọ́. Ọmọ
sọ sílẹ̀ kẹrù ó bọ̀ lọ́sẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú ni wọ́n ó béèrè ní ìwà ọmọdún mádé ọmọdún mọ̀sùn padì ẹ̀jẹ̀ ọmọ aládìyẹ o kòkò màgà tí fẹ̀yẹ yẹ bí àwọn kẹ̀gbẹ̀kẹ̀gbẹ̀ Abíọ́lá bí wọ́n ti pò kí àwọn ọkọ rẹ̀ ni ó wá dilé ìyàkọ rẹ̀ ó dilé Florence Adégbìtẹ́ ọmọ wọn níjẹ̀bú gbọ́ ọmọ rímọ Lucy ọmọ dọ́rọ́kè ọmọ lọ́wọ́ dùrú ọmọ jífẹ́ gbèsè rẹ̀ òwú ìjà wọn yí rọ́rọ́ àwọ̀ ìmẹ́nu kúrò ní tó wọ́n mọ́ lábẹ́rìn jọ dùrú ọmọ sọ̀rọ̀ gbìmọ̀ àbíamọ dáadáa Abíọ́lá ní mọ̀ wí fún ọ pé ó ṣe òun dúpẹ́ ó kú tọ́jú òun ó wá ní kò sí bó bá ti pẹ́ nílé ayé tó ó mọ̀mọ́ ní jẹun ọmọ nínú nira ìṣù ọmọ jìnnà fún ọ̀jẹ̀ Florence Adégbìtẹ́ ó kárẹ̀ láyé ọmọ akin ó ti wá sọdún èyí náà Abíọ́lá Sàlámì wá ṣe tẹ̀mí ìsìtòwó tọmọ ta ìtètè kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ Olódùmarè wá níjọ́ òkú máa lójú ìgbà rẹ̀ ti dùn yọ ọlọ́run níjọ́ tán Abíọ́lá o mo gbàwọn ẹ̀gbọ́n rẹ lónìí wá mọ̀ kí o àtàwọn àbúrò rẹ wọ́n ní kí o dáadáa wọ́n ní ìsà ọkọ̀rì rẹ̀ owó wọ́n gbọ́ ti sogójì nílé ayé ẹ̀mí rẹ̀ agùn òní kanjú kú gbọ́dún ọdún kan aládùn kẹwọ́ ń jẹ́ apẹ̀sà bí ẹni láàyè Abíọ́lá o ọmọ Sàlámì ayádẹ́dọ́ lápọ̀ Adégbìtẹ́ àṣeyí sàmọ́dún o.